Ukpame no kwabi ame magiro yo toi amega kaneu tuven gayu ino bie mawu umage ito fia ino ma biegibo agia ye gine bogaria wao obeli fozigwene even no guanagi ya fe ni jowo inwe ye da yin awe uda ge giro ready anode atuki ele si koto ya ni ka wa wese ogogo no nyime no wese ka bo mo anona imai Diga. Wa dugu mo pede anode. Imai no pe. Bege na. imai ohe oge buna oka we oma konwa imeri no yo odafime ohia tota ye pekoni odwa e ogi oge buna ai bena izevi owe konwa no hia ya e odafon ogime oga opia no gi gbegbe sele buna Ya no we ja yi go we gbese. Iwe uwe ya o me bona na. oga ni we magi ebi no awo tie abi bia ya fe ni gire buna igba ma o igele ni ya latia ni ya do ve Nogi mobo nyekega oni eya se odwa ye oda fome no nya itota ipe kono Legi do tana uwe na ya fe ado ki ekme imagbe se gba fi wa iya fe akpia ya tame okabi ogbe no ya wuyi ama wi no bi ma ira mo amuse ona eve o ona eve gidigbo ona eve o ona eve gidigbo ona eve o ona eve gidigbo ona eve o ona eve mwe o ona eve o ona eve evo uyogo gema tuwa ya ve gwa igba ma ke vegele ya fefefe nu wa do suan owe no ri e ba ko mo ba yan ke gabo iye ki awon me evo uyogo gema tuwa ya ve gwa Yaoni. Domani mi ru eba. Enu we be won ri me be won bi je me. Owo we uvie wo na. Ti a wi gba ma ya fe ni ado sun a.
No se ti como boya ke gabo. O ye hia o me. Le ba se ba, o be do no give na. Yo, Ujao. Emenya bi oni alare. Igbe wa wo re o. E baba assertive. Be baba ya ve, baba mo re no ya ve. Baba ma hia mane. O de me kama ewe ti ya oni ya mi ma pe ko na. Oh. Emenya oni alare ni ami na mi baba pe ko na. Me ko e ni. Iera venia. Iye mi ne ra mi assertive. Egi do kwewe. Udugwu mele udugwu. E baba mi no. Egi do kwewe. Ya lo le wa du. Evo! Uviago gema ne mu wa be gwa. Igba ma ke be le ya fe. Nu wa do suan. No ye ba ko mo bonya ke gabo. Iye ki awon me. Evo! Uviago gema ne mu wa ya be gwa. Igba ma ke be le ya fe. Ini ka wa wese oni no were mani gba mani rebo na o ki ado sun aye emuwi e ave ni yepe e kame wo ibe mi age kini anave e do we ke no to eje ana mu emeve odene imao ana oma iye no mana ni Evo! Uviago gema ne mu wa ya be gwa. Igba ma ke be le ya fe. Owe nu wa do suan. No ye ba ko mo bonya ke gabo. Iye ki awon me. Evo! Uviago gema ti wa ya be gwa. Igba ma ke be le ya fe. Nu wa do suan. No ise ba ko mo bonya ke gabo. Iye ki awon me. Evo! Hey! Buvi we. Ba we mi no keke. Hey, na be ti o ma ni kwe kwani. Hey. Utasi we se. How about you kwe? Ona even ona even. Yeah, Osaga, Imao. Yeah. Odo we me tete na. Odo we me tete di. You no ba no. Imao. What are you? Ume no ko wa wi ogba ogogi o ma di. Imao, you were okade be. O ya we. Oni no we me wuwe. Kevi ma baba ya ni remo na. Ma ki aso ayin ko. Abe. Boy. We are married Pimeve. Yeah. Oh, se baba. Oh, se no. Etiro. That dog that na yo ge. Right, we say be ya. Ona even gidigbo ona even ona even You wow. I am boy here. You might be. Really, man, you're nice, man. I will really agree with by my show. I have been by man. Waiting on you. Oh, we're holding up women. And I born there, cool. They couldn't make here with anyone. Oh, well, man. Mấy sữa là ở dưới chốt bể em đi la bên này đi vô đi nó về vô nó về nó đi ra vậy ôi ôi gì ôi bữa để rồi mình nói về em nói bể này nó về ở phố này em nói về anh đi mà về quay vô này
When you are here, Mena was away. Made or tell Pafua. You know where you are talking where. The man will not tell you no kid, do I am where. All come on where you are making I have been. What do you have been? Anyway, oh, when you are moving. I am making I have. Huh? Anyway, maybe no, long I go. Ah, again, you watch him at the be Macagin home. And they not chat, or when I wait busy, when I am. Hey, Metana, what are you doing? Oh, in my baby, who said, I when I go swan, you didn't win about that. Hey, you China, or we are no wait busy. Eh? No wait busy. Oh, yeah, ni madu vin. Ebani ale ko ma yo. Abi ba ma be abi gele. Eni ni nwe. Ni nwe kwekwe. Mu de gboto no. Ohun yen mo hun amawe no nwe ohun ahun. Je ka we mu de gboto. Mana ri nwe ni. Ohun ya no osami. Osalo. Boye mu de gboto. Mu de gboto. Uwe o mi no lo bo ni. No Chalemero Ekpen. Ọmọ me ya kian. Ekpen ya vin. Ekpen mo ge ajo. Mo ya vin. O wa ho ni abun me. We fe. O we ya gu igba ma ba. Ani abo se. Yen na re. Oka. Oka bi ogbe. O si o lewo de. Yen na gwana. We fe. Wefe utabaku egi no o pe fere ya utabaku egi go lo ma bu e ko ma we wa nage no kya ko mo bonya kega ona eve o no ko mo bonya kega ri ogie ona eve o ona eve gidi go ona eve o ona eve baba ini ya jina Odwari mane we me igilize no tuta yukpe kuna zeri no geuna. Iya imya we baba. Mulao. Yo boyo yeke. Wa ku gberi yo boyo yeke. Ni mi na seti kon mo bonya kega. We ga meti ben kon mo bonya kega. Oze. E manu bo masore ro na baba. Na yigo diyan. Abe uswande idioma sonire bona ni we mi dan le no bian ma won ma e ka mi awe iya mana lelima ra iya mana view boy ma yeke emi dan ya ule na ya vo baba oni ri ma we yihi doga uwi oge wona ege ni doga chenogi baba wa we ri yo Oye ni ya ri ye na afi kele ma ri boy yo tun anytime now. Merci baba. Merci. We get go no wela je. We go wo tun ara no ge. Mo ma ho na. Ona eve o ona eve. No ko mo bonya kega ri wi. Ona eve o ona eve. Gidi go. Imaro. O mo ba. What you want, man? I will be so tough. We ven wa me be kere ade. O wedding abu by. Maybe. Na we egudu ku we yehi. Iru we yeke. Bani a tama. Ami ven. Wa ven. O manu wa gba veni. Ehia oyin wi awore wa re wi awo won tama we no awe fa wa ge wa roge enu age din we te ge yogere o tin wa gwa owo pari wa awe fa wa ga ge wa no baba wa tama wona le tama wona
ọ̀pá gbé fún inú. Ọba wọ́ọ̀sì ọ̀gẹ́ venọ̀rọ̀ ọ̀gẹ́ gbìnà ìmáàmí ẹ̀gẹ́ lọ pa àbẹ̀wò náà wọ́n bá tàn mí kó àwẹ̀ mi rà àtọ́ ọmọ rẹ̀ gbòtò. Bàbá ìkópa nìdú àgẹ́ dún wọ ọ̀gẹ́ ẹ̀pẹ̀ kẹ́kọ̀ọ́ yẹ òótọ́ mi ọ̀gáwé tútọ́ mi wáyà rò ó mẹ́ni bí ìrà mi máma wọ́n yá yàyà sí yàsí mà wọ́n yá sí màá wẹ̀ làjà ọ̀gáwá lé ní ìṣòro màá wò lẹ́yìn. Ẹgbẹ́ afẹ́mẹ́ ni fi hàn àwọn ọ̀pẹ̀rẹ̀ àgbọ̀nà ní mẹ́rin náà ró lẹ̀ ẹ̀pẹ̀ ó ru ọ ní ọwọ́ ayé dẹ́dẹ́ mẹ́dẹ́ ògàgà ní òye èrè ọ̀tàlẹ̀ náà tàlẹ̀ bí kí ẹ̀mí náà ẹ̀ máa sẹ́wà wọ́n yẹn sọ ẹ̀ ẹ̀ máa wọ́ ọgbà rẹ̀ wò náà máa yá òkò wọn rẹ̀ wò náà ẹ̀ gbé tẹ̀tẹ̀ wọ́n yà máa wẹ̀ náà ẹ̀ jẹ́ wẹ́ jùjọ́ ní kú wẹ̀ event wẹ̀ ní wẹ̀ máa ọ̀dà ẹ̀ wẹ̀ ṣe náà kẹ́yà ní mẹ́ ta ni wẹ̀ ẹ̀mí sọ ni màá wulẹ̀ máa wẹ̀ rọ̀ palẹ̀ ìyọ́n máa nù bọ́ ẹ̀ máa wọ̀n ẹ̀ wò náà ana wẹ̀ náà ta ẹ̀ wọ́n yìí ta máa wẹ̀ à gbogbo àṣírí yẹn gbòòyàn ìmú ìgbé orí ọ̀rọ̀ ọ̀gẹ́ arúgbó yẹn. Ọmọ ẹja fún máa fi bàbá wo tọ́ nílẹ̀ ọmọ ní à ń sódùgbò àwùjọ ní amúra-vẹ̀. Orí wẹ́ẹ̀kì bàbá lọ́mù. Kálẹ̀ mi rọ wà tọ̀. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́ gidigbo gidigbo ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́ ìwẹ̀ gidigbo gidigbo ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́ gidigbo gidigbo ọ̀nà ìfẹ́ o. Jẹ́wọ́ kí ọwọ́ pẹ́sẹ̀ lẹ́ máa wò ó. Ẹ̀kọ́ ẹ̀dẹ̀ rí ìrìn rẹ̀ rún dá orí ìdòrá ogi ẹ̀rù. Ara mo ẹgbẹ́ lẹ̀gà àti gbà ìwé mi ìkíni kébọ̀ bí ọ̀rọ̀ yìí ẹgbẹ́ ọ̀sán bẹ́ẹ̀ ṣe ti ara gbọ̀n lórí mi lórí ege ìyàwó náà ọmọ ọ̀rẹ́ ege ra igi ọmọ ó rè kìsà. Bàbá sọ wọ́n pàànà ọ̀pọ̀ ara ìgbí fún ẹ̀nẹ́ ẹ̀ta yẹn ìmọ̀ ẹ̀gẹ́. Ahọ́ ẹ̀ nà ọmọ bọ̀yà kẹta mẹ́ ahịa mma ìlú gẹ̀dẹ̀ bò náà. Mẹ́ta máa wẹ̀ náà. Bí ẹ máa yá gbélé ka ọgbọ̀n. Bàbá ẹ má tàwé tàbí mi náà. Ẹjọ́ tún ẹ̀rẹ̀ pa mi ní mẹ́ta mú wẹ̀ náà. Wá bàbá ìta mẹ́ o, yẹ ìta mẹ́ bà. Bàbá ìtẹ́wé ihe ìdòrá orí ẹ̀wò náà. Ìbá ọ̀rìn mẹ́ sọ́tọ̀. Wọ́n ṣe nínú ẹ̀ òwí ọ̀rẹ́ bò náà. Wẹ́ orí ọ̀rẹ́ bò náà bí mo tọ́ mi ara ẹ̀ òkú lọ́pọ̀ ọ̀rẹ́ bò náà. Akome. Eva vê se uma vem. É que pena ele lá de alguém a ver se uma. É que pena uma gbeu no wede. O boy vivi. Boy a meti vem. É que vê eu ni. O ti wa bi kon bon. O mo bon yakega. Odo ri ege nyama. Eu. Domane, ekpe yagu ho. Akele domu pa mu were ikele ni gele vera gbon. Ere bona. O ma no gele net na ya gbugbo na ya nwin na. Ere ve ni ya vena. Beni manaji. Toni yagu vena. Ah, tasin. Iman yagu vena bi ai. Ivie kame we ni raji. Yani nwekwe. Yani nwekwe. Ni ayobo vibi. Wow. Igio. Yo ni sun abi vena. Odewo. Imao ne. Utome airage pe. Ni akọ mu bonya kega. Ni ya yege nyabo na. Uda ya ari yege nyabo na. E ma be ni mebu weye. Ahe abo na. Oni hi dubu yin agbe.
Wa he tin we. Akwe ayo wo en. Ni ata ma we oni so. Usawe. Onwe ni raji e. Ase ti mo tonata. O je mewe nuwa ewe wo. Anyhow. Gbe. Ila dia sona. Ewu ko ina se. Nebo na garo inene je. Oki owo ima ho we na. Age wo na di ave no keke. Ewo na yin si nya ewo ya ni lega. Kege ade. Uji no gwe wo na. Kege ade no garo. Ni ma garo wo gogo. Oma no ga di aju peke ni ka una. Na je nana. Na dio Oma no keke ire. Doje ba. No ga to ta je ba ni na ga na mi ewo na bi hene de. Ho ọmọ pàtàkì nọ̀gá àwọn òbí òbí bá mi ẹgbẹ́ bàbá èrè ọkùnrin àti ẹbí tó tàjẹ́ ó pẹ́ kéníkà ó ẹ̀dẹ̀ náà múnà ẹ̀díkà ó náà là ó náà rí ọmọ pàtàkì bèrè ọ ìrè nọ̀gá àwọn ọmọ òbí òbí wọn nọ̀gá gèlè dúpẹ́ kó ní yára mi pẹ́ kó ní ìrè ẹnẹ́jẹ́ ládùn mi ẹ̀wọ̀n náà bì ẹnẹ́jẹ́ mọ náà ìwọ náà ìdógọ̀gọ̀ máa ìrè sọ́nyẹ̀mẹ̀ ela yare do no na we me viene logo ni ka na lao wo ya wo ki nan ona ni we na we leru ni we ha o kan pe ko ni wa leru na mi no o de ti no do obi no ki lu jẹ́ ọ̀tá pẹ́kọ́ ni. Yìí, mo máa nínú ìwé ọ̀tọ̀ pẹ́kọ́ ni ní olóyìn. Ẹ̀yàrò ògidì àyàrò ẹ̀nà. Èyí àtúwé ní ẹ̀wọ̀n àtà. Mẹ́rin ọ̀jẹ́ ìbá ìwà arọ́kùnrin ọ̀tùbọ̀ ẹ̀sìn ẹ̀sìn. Ẹgbẹ́ òun dínà. Wọ́n tẹ̀ mọ̀ wẹ́ irun ní àná. Irun ní ọ̀tọ̀ ọ̀pẹ̀kọ̀ ni yẹ. Ìlà olóyún. Èyí tẹ̀ mọ̀ náà. Ọ̀tẹ̀ lẹ́yìn máa o. Iyo ni màá gbá zi o. Bí oró nìyí. Iyo ni màá gbá vi bí ẹ̀yìn wọ̀ pa mà. Nado ni ebe edenode na ma eba moto ne moto goi ndawe yin ese be ri obe ira no ma dani o ma mi mama no ya si ma we lade so what kinu we inu ro pare ma hase ti o ima that do we han so ayo igbin na that do wo gbina ni gbe yasin ememe we òun ta se yo we ko wa no le eke dan da ìwà e ave boy e bove ave bo we me mia oni no we ri ori on we o ma na ni we ri po ni ba ni kai we yi ni ani awo koko nu we du lovio emi ata nu te gbe mi lo e teru o ni kunu na ula re na ni ma ri we gba yo bokun gbe ni ma gba si yo pa na mi ebi ma hon mi to ma hon mi ikega do time video ya Ogayebona o ne mauro santo ne yin amewon ona puese de bare Ogayebona ne mauro Don't tell me. You working? And then why would big bunu yeni me no matter ti won ko. Ya here we. Is wo here.
Uwe gbe mo bi. Ya oni o ya meti we. Iwe ni gbu inu. E de na hwe. E ki ata mi wie we o saga ra o gbira mi. Wa o eso. Nda we. O mu na o gbira mi. Ki bamba na ya o me no ata mi vie bo no je. Ademare. Iwe nu Ademare. Ogayabona o, eneme maunu, sa keneji amewo, ona bweze levare. Ogayabona o, ye ma. Akwe. Iya kian venye. Keve. No kian ve tota ipeko. Oge no. Afiama wa afiame. Ileru nemika. Ni ari opianoma. Opianomose. Opianome hoisi. Kevewe owe meme kakabo. No wagwalo no watota ipeko ni. Orie ma we upeko ni. I orinya o. Gbe wa wo ni. Sokma. Yagi we. Mo you no me yata we. Koma no ye ti homo bonya kega. Ohiari me yowa. Tani. Ijajuwe etu hiapa. Runda ahwe. Ogieve. Iahwe. Ugiomeme. Uvi guere ma. O meto se here. Even irie. Sawe ni asame me won. Iya tosi. Utone, Baba. Eke no sangwiri gaye. Ya mu igba de bo ade. Ya ka ma ewe oviere ga ino. Ijo ejo wana monya. Baba, igwale le kikin ya no rewo nani. Ima mi o. Ajo we brese we. Ye jo ha mo yeye. Wa ko mo bo nya kega. Wesi aba. Kama we na. Wesi aba. Kama to we no le yen. O kai yo le. O mu ye po. Aga se veni wa kwe. No ba yi go so we. U de henu ya lo ao. Ya we ao. Wesi baba. Ya bo bari bo ya de. Wesi aba. Gogwa. Ya gwa lo. Oni wa ma video. Ekme o, genya tosi. Erigo tion, aye neme maunu ya megie. Edika omo magio. Metama wenu eso yevena. Binu giso yo nenia. Uki no get me nenia. Ha, Igio. Agbera bane. Udenu wegi bu me na yema me no hiamu. Unda ahwe o yevena. Edo wa subo wokone agile le dike. Ere no atamane. ikini ya ribo. Ana do mi we ekpen. Omo ewo ya Ya do hon mo ponya kega. Ado mi agi. Nwe ha gwalo. Oni ma ono sun. Ono si ni hiana hindo bolile. Igi ongu me kama we. Igbina na iwa oni lava. Ya wa metirie ekme ye kikimi otone. Igwere egbe. Isi gbina ni ke no ride ko mo bonya kega. Enwene uvira na otuta ipeko ya omume. Ubi no gbe me ni ti hin agbe were gbe yo. Ana do mi we gili ko mo bonya kega. Wenego we henri o visa. Egion tagi gbe viri. Iya so wa o wekme ide ba are mi egwe ni ama ile ba de ni ari ekeme. Iyan mi amia gbi yan na nwina. Inya ahome ife ko vue iye ba for no mafo keke ba bi hin oni ma aro egbe me ni ma wuwe o Ari ru ya ha mo ko ri ewa aga giri ewa ne de o miran for me di ugbera do kolo miran ya gi yigu imo hu imo mo ma igu ne ekme asame iye ko ari ewo no ma regbe won iyari ni yi mi akuse kokome
Imego ni hia yari uwi igba ha. Oniri ma weye meje. Igio. Leye. Akoni je meye. Mari ne we mama. Sawe. Udin. How wegele hin. Agba ko agbon. Ome oyan hin. Oya me ko ni o le hin. Sukun pa no. Ugbe mari mi ero ko me hin ani agepin. Iyan be ibiye iyan nya dun mi gan. Bi ni ahin awu me edekegbe. Me hin abi owaye. Ya mi yi me. Ni ka ma we ihin aven. Do be me run no ri me no ya so me. Ahwe ma wuwe ami egbe wuwe veni. Eba na ba gbe. Oma. Here we. Oma. Yo we me kire. Ona even o ona even gidigbo ona even Enika o. Ndo wi mege utome. Ehun de aere. Osun ye upeko. Ogebu na. Ukmono he ya ve. Ina kin. Koma no rigwe sun ayu peko na. Utome hia komo bonya kega. Me. Ohia ri ege nyabo na. Any tie. Edi ohia raye. aye neve maunu ya megie. Enika omo agye o. Even no wa nagi. Ino bie ma wu. Umage ito fia. Ino ma bierivo aria geye kine. Aria wao. Obeli fozigwene. Evo. Ijaji. Riato. Wajaji we avi gba manirevo na. Iya gala dia vahwe. Riato. Iya gali. Okma. Ibi kare ni revo na. O wa kan ginyare. Ni re o kare. O wa kan giere. Lórí ya ibe ni aladia. So pa e o me. Uri. Oga ya o kewu. Jaji. Bila gekui. Iyo han. Aye neve maunu ya megie. Enika omo agye o. Even no wa nagi. Ogaya wona o. Neme maunu. Sa keneji ame won. Ona bueze de vare. Ogaya wona o. Neme maunu. Sa toneji ame won. Ona bueze de vare. Gbogbo ìyẹn ara. Neme maunu. Sa toneji ame won. Ona bueze de vare. Ogaya wona o. Neme maunu. Àdàgbà náà mi mú. Ọba ń di ọ̀gọ̀gọ̀ ọ̀nù ẹ̀. Èmi gbé ọ̀tún. Ẹ nà á na mí ẹ̀wẹ̀. Èmi ya fẹ́ ọ̀rẹ́ lánàá wí. Ìyẹn ẹ̀dẹ̀gbẹ́ òwe àdó. Iye. Èyí.
ege afia mafia ya como bonya kega ekme o toke mi ya fe no ye kere o mira re yo mi vi ya we etia ya soa evena o dele mi que na tata ipe ko ni ze o bi e ti o ni ta me pe we mo idobo o hari eyin pe ko ni you know my sin o me e que go o no ri o go bi e na Ya lo ayo yìí. Gọ̀gọ̀ fún àdó yá màá mi. Jáde. Ya lo àdó yá màá mi. Waya wa bohia. Ede na bu gba. Riolo. Uwi ga wo na. Ota se we rio. We o bia. No we gbese we wo na. Ni hia on. Run do na. Ana we ni dia fe. No ri yen wi yen mo ri yan e ti ven. Ya home uwi oga wo na. Ana wo ne ya ladi. Iya iwe igbama no hian ven e ni na. Iya no. Wari dano yo. E veva o wa ya iladi an ven na. Onwa koma ni ye ke de ra moto. Ori ari wa. So ma ọmọ n'orí ẹ̀ tí ìvẹ́ mo bóyá kẹ́gà ọmọ náà ọ̀hìn ariwo ọ̀rọ̀ ẹ̀wò náà kéwé yohanwe ota dúpẹ́kó ọ̀rọ̀ gèwọ́n. wáyà mo gbé ya. ọmọ wàgí àsùn wọn. Ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ gidigbo ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ ìwẹ̀ gidigbo ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ gidigbo ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ mwe o ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ n'onye weghaza ụbọ ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ mwe o ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ gẹ́gẹ́ kẹ́rẹ́ vieke ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ vieke kẹ́rẹ́ òwá o ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ nage nọ̀kẹ́ akọ́ mo bọ́ yẹn kẹ́ga ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ nọkọ́ mo bọ́ yẹn kẹ́ga rí oge ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ gidigbo. ọmọ rẹ ọmọ ọgá tó wọn náà. ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ gidigbo ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ ìwẹ̀ gidigbo ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ gidigbo ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ mwe o ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ n'onye weghaza ụbọ ọ̀nà ìfẹ́ òkè. ọmọ bẹ́ẹ̀ yẹ rọ lọ́hìn aládìí hàn. ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ gidigbo ọ̀nà ìfẹ́ òkè ọ̀nà ìfẹ́ ìwẹ̀ gidigbo ọ̀nà ìfẹ́ òkè
ọ̀nà ìfẹ́. Gidigbo gidigbo. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Mwe owe mwe owe o. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Nonya wegaza obo o. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Mwe owe o. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Egege yekere vieken. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Yekere vieken ri owa o. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Nage no kí akọ́ mo bọ́ yẹn. Ọmọ abẹ́yẹ rọ. Gaso boyo. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Gidigbo gidigbo. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Ìwẹ̀ gidigbo gidigbo. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Gidigbo gidigbo. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Mwe owe o. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Nonya wegaza obo o. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Mwe owe o. Ọ̀nà ìfẹ́ o. Agbọ́dọ̀. Ọmọ èrò. Ọmọ bẹ́ẹ̀ gíra tẹ́lẹ̀ mo ka ọ̀nà ọmọ bẹ́ẹ̀ gíra. Ọmọ èrò. Ẹ̀yìnra. Sáwé. Bàbá. Alan. Sáwé. Ọmọ tó wù yìí. Ọmọ tó wù yìí. Uguladia. Oviana, wawa. Ti do fẹ́. Ọmọ kàdé bani. Ọmọ kàdé bá bàbá. Ugbo ni wenu ugbe ni a. Ẹ̀pẹ̀. Wẹ́n rí dìbà. Ohun ni me fianu we, we gia orin ya ni. Ẹ̀pẹ̀. Gbọ́gbọ́ wẹ́yẹ gbé. Ofi me na hina. Gbọ́gbọ́ wẹ́yẹ gbé pẹ̀. Baba. Ẹ judu ku ewe. Ya kan ko na mo bo yan kega. Gidigbo gidigbo. Ọmọ. Ọ̀gá sí wọn. Ìwẹ̀ gidigbo gidigbo. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Gidigbo gidigbo. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Mwe owe o. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Nonya wegaza obo o. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Mwe owe o. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Egege yekere vieken. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Yekere vieken ri owa o. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Nage no kí akọ́ mo bọ́ yẹn kẹ́ga. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Nọ́kọ́ mo bọ́ yẹn kẹ́ga rí oge. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Gidigbo gidigbo. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Gidigbo gidigbo. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Nọ́kọ́ mo bọ́ yẹn kẹ́ga rí oge. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Gidigbo gidigbo. Ọ̀nà ìfẹ́ o ọ̀nà ìfẹ́. Yàrá mi ló gbọdọ̀ sí. Ọ̀nà ìfẹ́ o. Gbàgbé. Ẹ̀wẹ̀ náà yá òyì. Gèèbọ̀ bí owó kọ́ ni. Iná ti wẹ́ ọ̀rẹ́. Gèèbọ̀ yégié nẹ̀. Ìtàgbọ̀n sọ̀kan kẹ̀kẹ́. Eníkà orí ipò èkó. Ẹ mana rẹ̀ mẹ́ àgbọ̀n odò wa nọ̀wá nọ. Boru au nage. Boru au nage. We ya ji we gba sete mo ma ya re. Uyi we ya. Etenari. Lọ́jọ́ tá yẹ upẹ́ kó ọrẹ́ nìkan. Efa! Namutie.
What the way are you, Babona? Etana. Nigwe, hey, Mota, or Muto, hey, Etana. or one more, or one your motor, Yankee. Nigwe. What the way are you, Babona? Jeremy. One talk by him, no memory. You only swan. Ye venom, no kind of no carrier will be. How he? Usawo anyway. Only night he will bog at my ribe or kind of rebel. Even a hana. We kwe we a monoke onare. I will not swan. Yes, serio. He vient your way. We are one night. I will not kill. E nota wo kan mena. E want to tell. Menu wetana. O que lá mata? Ruda. O que ave? Abe medu. E want to tell me e wona kiri. Nya chi e danda wona kiri. Ama wona wo kan wa kan oga. So ma ori mi afa wo han agbo we ga do bo mo bonya kanga we me go no heke we han ari video wa ze wa mi ona atokwe ugbeso awedu mi ewu ma fo mo bonya kanga ni pari ubi yo wa ni tutai peke no bi ni o kan aya mi so do wo ya si mi wo in mama no ya me kai kan so ayu bela man no we nutana ugu gene nevese we me mi no heki zewo ya no ayari ugu zewa me eyi no we aso boy egbe oma yegwe ibe awe we ekpe ugu doi won ya egeni ka ogun we yen ruda omona ofin yo ona nya tawe owi ewo na eyin eyi E bodo ke agbe. Agbe. wa ni ka wa E bodo ke agbe. wa ni ka wa Ayra. Obi ewo na, obi esese. No. Obi no gere ugwa die. Nu ge owu be odidon. Ge owu eyin na ma kan e. Egbe. No. Baba. Egbe. Baba. Egbe. Baba. O le sanya me. Au! O to omi we no ni. E ma to ma we. Ba mi o to we. Keke. Ekme o genya tosi erigo tion aye neme maunu ya megie enika omo age o even no wa na Eri ebebe oke fai wa me ati mami agire ke ibi ba ni ya ogbe ba na ki we ni wo me ngege eri ebebe oke fai ni ya wo le bete me te mi no sunu ya fere ni wa e ba na lo le ke me na do mi ewe odogbe mo kekeko ene ona si e nana mi ewe ibi omo na ni ma mo latia odo ya won
kedori e la wa iga gwalo ana mi we yana do mo e egenu obi ye nekere no bi omo kuna igi ga ewe onwa nego e owiwe na liye egie oga nwe na lele we abugbo ni ya no mu to no ya mugbo ni ya oge na me Maria be unyemi bu ew ani no waye amogi mabege aye ki baba mami elu na gwa lo de we ra no go kuni nege iye we peri ebe ga no na oga he igo mo na ge ogwe ni agbewa ogbe ozo mana tama ori oke ifi uno gume ya nwi na lele peri ebi me no we nu ya lele nu mi eke na oto yi o ya me gwe nu ari ba ime oni tama we lege nu na yekere nu e ga mo ya neno Ekperi ebe ohun ayegere tu awe ekperi ebe so ma wo na we yebele uye minu ya gwa awo ze ya ntona u awo ko na bawo ogu pa ni udo ve eyin ni du yo mo pe belu tani iriyo yi oga gele gba eto ege giame gbede hari yo no do ya ve eto ma be le ba ye iko na visita ye amata ne ni dado ge hari ogbe ni dado ge hari ogbe na ya oko medi be ọwọ́ ẹ̀rọ ọ̀rẹ́ owó ẹ̀sìn mélòó ló yà ọmọ bọ́ọ̀yà kẹ́gà bẹ́ẹ̀ ìbáwí ẹ̀wọ̀n náà owó ẹ̀sìn ẹni kà ọ̀nà ọ̀rẹ́ ti bà wẹ̀ sí ó pẹ́kẹ́ ní kà ọ̀nà ìsàgì ẹ̀wọ̀ ẹ̀yìn kẹ́gẹ́ gà ní ẹni kàwé yẹ ọ̀sẹ̀ yìí náà wé mi lu vie ní kàwé nana kàwé ìdí àwọn èèyàn pa ẹ̀ ní kàwé ẹ̀gẹ́ ènìyàn ó pẹ́ kó náà dẹ̀ gbé kú ẹ̀ gà aga kàwọ̀ ẹ̀yìn pẹ́ kó o bá jẹ ya ẹ̀ mọ̀ ọ̀gá ẹ̀ mọ̀ yéye àwọn ẹ̀yà fẹ́ tọkìn àgbà mi tọkìn àyà bẹ̀tẹ̀ ní kàwé ọba àtọpẹ́ so kọ́ pàná ọgọ́ mọ́nà nọ̀rọ̀ òní ìyá yìí àwọn ẹ̀sọ́ ẹ̀ bẹ́gẹ̀ ní abọ́ ẹ̀ ìsáàgbọ̀n pàwà ọ̀wé ní láti oge àgbà òkútọ̀ lọ́dọ̀ bí ìmọ̀ máa hàn. Níwọ̀n ẹ̀mẹ̀ mi ò wẹ iye ọ̀gbọ̀n náà òkú náà máa ń tẹ́lá tó fún un. Ilé máa ń kó àmì ìlú òkú náà. Lẹ́yìn ẹ̀yà ni tánà ní.
Oto mi we no nene. Ifa marun e. Ifa no. Nado ado. Obi. Ẹ̀pẹ̀ o gẹ̀yàn tó sí. Ẹ̀rí ọjọ́ ayé nẹ̀mẹ̀ máa ònú ya méje. Ènìkà ọmọ agé o. Ìfẹ́ náà wà nàgí. Exco wa kaka boss engineer. Zewe bin wa ya kana o ye ku clinical na. Ama mi we de me on you already. Wa ya we. Wa bugi. Okay, ma talk be. Okay, ma talk be. Kega. Okay, ma talk be. Tive ina suma yerewe. Ina omugonya kega. Period. Jono mania. Ino da. Gbogbo báyìí ni ẹ wọ́n ti mà kí ẹ ti rí ìwé ìwáṣẹ̀ wa. Imo da kabe kuwezeri movira kibiwe momu bonya kega buswana swanya lewe. Dono nami. Ya unitiwe iki ho. Ogema to pe. Una na ade. Ogema. Owo ni una na ga de. Imao. Ogema to pe. Moda. Ikameme. Owe orí ogún enagbo. No ye gbebi ugbo. Yan leke. Na mi pina mi da ede yi. Eyi ma wo ira afi. Mara ize fi pe ekmeri ibu. Ari ari orira. Ari. Ede ni na mi. Osa no boye ne ku. Oboye ne ndawo lifinogaru. When you work for yeah, dona minha
mona igba ko ikakaso. Yo no. Ona ya ni o cheme mu. Eni ka obo yẹn ni. Igi o atọ pe. Obi ogi. Kega. Iyani. Nzerani. Okay, what's up, man? Why are you? Okay, what's up, man? Ona hwa gbonyi mere na. Ha uko ni mewu medio yae. Ya wele lele ari awe boni ya. Boze fayo megbe. Ya we ni hegelu. Usemare. Iwa sefina ya. Ya we ni kama yebu. Ya bo. Uga we no ge you sefayo. Hey. Ni kao. Babure. Ekme o genya tosi erigotion aye neve maunu ya megie enika omo age o Okoyo. Oku meto igwo owoto. Awo wo pa. Ekpe ake, ekpe mare. Ayi se gbe. Awo be ohe ajira. Ja se gbe. Ese tire. Runda we. O re e ma ta ita. Work me setting. Owe arame no mi. Aweri. Ya na o. Serion. Ai wa yare ma. Ebe ni enya ma se ve do. Okay. Awo are oke no re. Ja se gbe. Be no nya ma se. Na be we o mai. Wa. Be no nya ma se. Ja se O are. Apedo. Ona tope. Oh, no. Be mi no sire wo. O je gbe ni. Au! Ekme jegbe. Hey. Ona tope. Hey. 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 Hey.
oge kire mata ne o oge mata ne Lord what the back man o Eliorila. Orúkọ yẹn wá la yé. Ọ̀lẹ́ lóru ọ̀nà ọ̀lẹ́ lẹ́yìn làdí. Kókó ìwọ̀n ayé sọ́gbè. Iná bí ẹ máa wù. Bó mu ẹ́. Màyà ẹ̀ wẹ́ máa tàwé rà ta. Màyà ẹ̀ wẹ́ máa tàwé rà. Anyhow. Iná máa bí ẹ yíwo. Àríyá ẹyẹ kìnnẹ́. Bọ̀ráríyá. Why setting me game, man? Lao ni Why setting? Oge ma to pe. Oge wa to pe. Wọ́n sùn lóore díẹ̀. Oge ma to pe. Oge wa to pe. Láwo oge wa ọtí ni màdó ìyàwó ẹ̀ láwo. Ó tọ́ rẹ̀ wá gbọ́ àlọ́ rẹ̀ gbọ́ Oge ma to pe. Nu láwo wo. Máa yẹri maka bọ̀ wá bí mi kùnú rẹ̀ wò náà. Lè wá sí wa, ọ̀nà rẹ̀ tó bọ̀ ẹ̀zẹ̀ gbẹ̀lẹ̀. Matewe mama ne bobo na yawe mi negbe. Ma do yin yawo ni o ten. Nlawo. Nu gwala ko kere ni ma mo yi. Derio. Ikeni ma na be mu gbo. Awo kyo e no la ni ma fe ko e mu yo la. Ma me yo ve ni mari. Lawo wo. Uto me. We o bi ebu. Uga o bi ebu na. Okeke nu we won to bo ezegbele awa no buto na amoyo akonu wana mugbo ni gundo salobo akeke we nika e na se anuwa won me egbelu wa agun memi we wana mu wano nya tosi na wano to bo ezegbele ikeke buto eni ya gbu wa wano bira gbu wa wano bi baba na ne iwe ni tamu wa irikpe de hanu wa mweru wa yen bunare wa gwale ki mo fu wa mo ni yimi e buna kega e we gbe fi we la gwa yen eti gbe yin yiri ni binosu e gbe fi we la gwa na ala owo Ogaye ona o ene me maunu sa kene yin ame won ona bueze le bare Ogaye bona o ene maunu sa tone yin ame won ona bueze le bare